Happy wedding anniversary to you. Happy wedding anniversary to you. Emi wa yo ninu aye Israel Adewale ati Oluwa seyi sere Adeyefa ti won seyeye ranti ojo igbeyawo won to ba won laye to ba won laye won lojo toni adupe lowo oba oke to je ke rojo toni layo ewo aladun ni modun e lodun oye mo ti e ninu afara igbe mo ti e ninu ikara un ojo la mo ti e niju baba ati mama e ni ola e ti sodu eyi opo re le o se congratulations to you Congratulations to you. That is your dream, yo. You need to share my life, Lord. I talk what you want. You know, if you don't enjoy, you're not gonna like. You should be here. You should be here. You need to be here. El dagba, el dogbo, el jafiri gijobi jonji amani. If you are watching, you need to do that. Well, la mara, you need to pass a lot. You should. Mr. and Mrs. Adeyefa. Oh yeah, yeah, jode li awon baba to bi yin lomo gangan. Eyin lomo won ni le ife o daye. Omo lodo ko terere, omo lodo ko tadara. Odo to so wereke, ohun lo so wereke. O de ikule osile o da bata. Oni pele o gbodo bumu, ababaja o gbodo bu sese. Ani o gedegede oni saboro ni o pomi odo na gbe ni le baba to bi yin lomo. Won ki duro ko ba ni fe oni, won ki bere ko ba ni fe oye lagbo. Ko ga ko bere ni won fi ki won ni fe o daye. Bi won ko ba ki won ni fe won ki tadere. Oju binti ni won fi woru. Eyin lomo oni fiti la repete. Ina gbadan kuta satoru nile baba to bi yin lomo ife oye lagbo nibi to tin sana ji yo so ife o daye nibi to tin fa bere gun yo iyan na o kini koko be ni ko gbadan le mo eyin lomo ninu ko ilu kan ti won fa won ekun se nile baba to bi yin lomo baba ati mama be ula to work together except they agree ni baby ma wi lase olarabi oyin yo mo sokan ni eyin oni ranti e 8th of december ke ba nu je didu didu la pali oloyi odede ni ko ni kan ni gba kankan e ti wa ni aye wa se rere ni gege bi toko saya o di dandan kaye yin ayi kale kaye ko ro yin lorun la se eduwa I wish you many more years of togetherness slash olorun ke ma gbe ninu owo ke ma wa lalafia odun ayabo ko ni ya ko ti mo ba wa bi lere wi pe toloko re wi le ekan oruko temi o yi pada sai lo re jira ra so ko edu jo bi edu wele nji ori gidi mo je ife o daye ni mo ti wa nibi toju ma aye ti mo wa kelele akire fun ni baba to bi mi lomo emi lomo wa fiju ake wi to kilo iwa idile adeyefa esopodun laye o mr and mrs ife